àgbà tí lọ ìsọnù o. Mọ̀ràn kìsà, mọ̀ràn yeye. Àgbà tí lọ ìsọnù o. Mọ̀ràn kìsà, mọ̀ràn yeye. Patronize before you know. Experience is the best teacher. Ẹ máa rí nǹkan tí mò ń rí láti bí ọ̀sẹ̀ méjì sí ẹ máa gbẹ́rù gbọ̀ngàn yín báyìí ẹ̀ ń bọ̀ bí ẹ tún gbẹ́rù gbọ̀ngàn yín náà ẹ tún close ẹ máa lọlé ẹ ti ẹ̀ béèrè pé ọ̀gá àmà aráṣọ gbà àmà ríṣẹ́ àbí èyí ò rí ni. Ọ̀gá èmi náà rò ọ̀rọ̀ yẹn o because mo notice pé látìgbà tí woman kan ti wá síbẹ̀ tó ti wá ranjú tó wá kanra pé ẹ̀bà aṣọ wọn jẹ́ ẹ̀mọ́ṣọ́ rán òun ti rò pé ó lè jẹ́ pé ìkọ̀ yẹn náà tún ṣẹlẹ̀. ẹ má bínú báyìí bóyá ẹ̀mọ́kọ́ tèmi ní sí inú ò pé bóyá aṣọ ìyá máa ká tẹ̀ bàjẹ́ ńgbà yẹn bóyá ìyá máa ká tẹ̀ káwọn èèyàn má bà wá. ṣéèjì sàn ọmọ ẹ èmi bá aṣọ ìyá èmi bá aṣọ ìyá máa ká jẹ lẹ́nu tiẹ̀ ìwọ náà èmi bá aṣọ lẹ́nu yín ẹ̀yin máa ṣọ́rán ìwọ tí mo tó kókó fi òwú sábẹ́ lásán tó gbà ní wákàtí mẹ́rin ìwọ báyẹ̀ sọ̀rọ̀ tó bá sọ̀rọ̀ máa pọ̀ sí ẹ̀ ìwọ sọ̀rọ̀ ó ṣe igi mú sígbẹ̀tà ṣe èrè idiot kò sí wàhálà dúró wọ́n gbọ́ pọ́n máa ṣọ wá síbi ẹwà bàtà bàtà jẹ́ wọ́n lù mí pa kí ló dé tẹ̀sẹ̀ yẹn fún mi. mi ò mọ̀ pé kò tí ì sọ ẹ̀ ń bò ń gùn ó ṣiṣẹ́ mi wá àti pé kò ṣe ẹni tó dẹ̀ wá kẹ̀ bóyá onígbó la máa pè é. ẹni ẹ̀sán ìwé òṣè ran nígbà tí wọn náà máa ṣọ́nà máa ń sá fún máṣíìnì ni ó máa ń sá fún máṣíìnì ni tó bá tẹ̀jẹ́ ọ̀tá yín wọ ló kó ṣì bà mí tí mi ì ríṣẹ́ gbà àìwọ̀ ara kan mi ò kó dẹ̀ máa fi kanra mú yín ni àwọn bọ́ ṣe rí wọn mọ̀ tó kó gbé síra kọ́ gbé. ẹ káàsán níbẹ̀ o ẹ káàsán níbẹ̀ o. ẹ káàsán ṣé ibẹ̀ ni ìdìmìtẹ́lá ṣọ́ọ̀bù míṣìnà nìyẹn ti káàkiri dé ládùúgbò pátápátá ọjà mi júwe àdúpẹ́ ń tẹ́lẹ̀ wáyé mi ti wóorùn náà tààrọ̀ ń tẹ̀lé mọ̀nà ibẹ̀ nídìí irun kọ̀mílẹ́wù tẹ́lẹ̀ kù ayé mi tèmi ìyẹn bẹ́ẹ̀ kú tẹ́lẹ̀ kù kára mi ń gbóná nórùn tí mi rìn náà tààrọ̀. ìwọlọ́ba ọ̀kẹ́ ti tẹ̀ sí wa dáadáa o ṣe ti gbọ́. kí ló ṣe lọ́nà ìjọ báwo bó ṣe ń ṣe ẹgbẹ́ pẹ̀lẹ́ màmá sórí ìrọ̀dọ̀ kí ni kò gbà á fún wèlé mùsẹ̀ láì. ọmọlá sábẹ́ mi gbèsè ìpànìyàn ò dáa bẹ́ẹ̀. ṣé kò ṣe yín léṣe. ṣe mi léṣe. bẹ́ẹ̀ tí náà dáa. ẹ ṣe o ẹ ṣe ẹ pẹ̀lẹ́ màmá ẹ pẹ̀lẹ́ wọ́n ṣe o ṣe òtútù ọwọ́ yìí. yìí ń fẹ́ wa ránṣọ jábọ́ mi rán dáadáa. kí lélẹ́yìn. pátá ìyá wí lò. ẹ̀dùn ṣé gbogbo kan lẹ́yìn òkè máa ń rí i ṣé lè pátá àbí kọ́ mú. àwọn òṣèlú ìjọba. kí ṣẹlẹ̀ ṣé ìwé bíi. mo ti dáàmú ju fọkẹ́ má bà mí ran ọkọ mú mi o látàárọ̀ kùtù tí wọ́n náà dùgbò o kí n forúkọ ń gbó òun kiri o ṣé má bá mi ṣe ìwé o torí bóyá yín dogun bọ́ o kí yé mi kú ìpẹ́ lọ́wọ́ ogún rọpẹ́ mi ò mú lè gbéjú nù o ibi méjì péré ń wájú ọmọ mi ìjọba ọmọ rí ṣe lágbára lóhun. Màmá ẹ máa bínú ṣé rí kábàdà ìránṣọ mi àwọn aṣọ gidi bí àwọn aṣọ kọ̀ọ̀pámọ̀ àwọn aṣọ òkú àgbà àwọn aṣọ wedding àwọn aṣọ kúmọ ìjẹ́bú bí kọ́mú àbí pátá. jọ ọmọ mi ràn mí lọ́wọ́ ràn mí lọ́wọ́ èmi jogún bọ̀ mi lè ràjú nù kí yé mi kú òtí jogún bọ̀ ẹ máa lọ màmá ẹ máa lọ àgbẹ̀wọ̀n rùmọ̀ báyìí. ọmọ mi jọ̀wọ́. a lè ràn ẹ máa lọ. ṣé ìṣọwé lè ràn. a lè ràn. ẹ burú nìyẹn ẹ burú. ẹ burú o. ẹ màmá a máa
àwọn olè lọ pàdé bẹ̀bẹ̀bẹ̀ látàárọ̀ èlù ń wà 3,000 èlù 3,000 ẹgbẹ̀rún mẹ́ta. àpò méjì náà Hello? àpò méjì náà 400. ó ní kú síbi tí mo ẹgbẹ̀rún mẹ́ta wọ́n fi fún ayé mi àpò méjì náà kó máa ràn mí lọ́wọ́ kó ràn mí lọ́wọ́. Ẹja kò burú ẹjọ́ wa. Ẹyọ́ mọ̀ yìí, ẹ wá gbaṣọ yìí. pátá ìyá mi lò. Ṣé orí yín pé ṣá? Ẹ wá gbaṣọ kẹ ránṣọ fún mi jọ. Bẹ́ẹ̀ni. ìwà àdá ní gbogbo ní ayé dà. Kálé kọ́sítọ́mà dàda bí wọ́n kọ́ ló sọ pé. ẹ wá gbà náà mí o ẹ gbà náà mí o. Ẹ gbà kẹran. Ṣó ti ríbi tó yá bẹ̀ jẹ́ ríbi tó yá bẹ̀. ẹrù rẹ ó sì tóbi. Ìlọrun rọ́ dáadáa o. Rọ́ dáadáa o. 100 naira lórí búrẹ́. Ọlọ́run ló máa ṣàánú wa. Má pẹ́ o. Ẹ fún jókòó màmá. Ṣó yìí tutù? Òtútù ọkọ mi ti balẹ̀ náà yìí. wọ́n ránṣọ pa wọ́n lè bá pàṣẹ ẹsẹ̀ àwọn bọ̀dá fẹ́mi ìyáláyà ti ń lọ. Tó ti rán dáadáa, ó rán dáadáa, ó rán ó dẹ̀ dá ẹ lójú. ṣé ọmọ mi bàbá táwọn wájú rè o. kí ni apá àbúrà mi ẹ ṣàpànù rẹ mo máa pàdé bẹ́ẹ̀. Ṣé fún lápáṣá? wọ́n ti jà parẹ́ ní máa tó pàbúrà mi náà wọ́n ti múra yìí lọ. ṣé fẹ́ fẹ́ pàbúrà mi láṣọ gbogbo owó. Màmá ẹ̀ gbé. apá wà nù ẹ̀ ṣé ìfojú mi méjèèjì wá kí n fi lápá nù ẹ̀. apá ìsì. ṣé ká wá mí o káàbọ̀ wá pàdé jáde mí ní lọ. rápá. ẹ là wá jáde mí lómi bí wẹ́ ẹ là wá ṣé ká là wá jáde mí kẹ́ fọ́ọ̀mù rẹ̀ apá àbúrà yìí gangan wẹ́ ká wá jáde mí o. Ẹ fapá sí màmá. Òun náà ló ń sọ ìwé lè fapá sí. Tí àṣedé ní kẹ lọ wá bí apá wà. ẹ lọ tunu ṣọ́ọ̀bù yẹn wọ́n máa là parẹ́. Ẹgbẹ́ yẹn ilé ìlówó ní ṣọ́ọ̀bù kẹ́ wò wá. ìbá wọn parẹ́ jáde o. àwọn apá àbúrà mi o àwọn apá kan mú mi jáde o. Ṣé ẹ ti rí? sábà bẹ́ẹ̀ ọ̀gá sábà bẹ́ẹ̀. Wọ́n ní kò sàpá ń bẹ̀ màmá. fẹ́ràn apá àbúrà yẹn o. Màmá, òun náà lọ sọ yẹn. gbẹ́pà àbúrà wọn níbàyìí màmá rápá àbúrà. Òun náà lọ sọ wọ́n làwọn ràpá. pariwo dédé ara yẹn wọn gbọ́ pariwo wé dédé àdúgbò aládùúgbò ẹ bọ́tà o dìmú dé náà ó ti lọ apá àbúrà mi o ó dá àdúgbò ẹ gbà mí o ẹ jáde o dìmú dé náà ó ti fọ apá àbúrà mi ó ti fi ṣe gbogbo owó o mí ní ńlá bí bàrà apá àbúrà yẹn ẹ jáde o ẹ̀wọ̀n aládùúgbò ẹ jáde. kò sí báyìí kò sí àbúrà yìí níbàyìí. Bàbá, kò sí bá yín bí o. ṣé mi jọ kú bá náà yé mi o. ẹ bá mú mi ojoojúmọ́ mọ́ mọ́ wá bẹ́ẹ̀ o kí máa bá pariwo rẹ̀ dédé aládùúgbò o. Ẹ má bínú. ẹ bá mú wá jáde ní ìlú púpọ̀ o. Ẹ má bínú màmá. Ẹ ṣé o. Ẹ pẹ̀lẹ́. Pẹ̀lú mi ra Ẹ ti kẹ̀. David Meru. Owó ni. A ṣiṣẹ́ gbà lónìí o. kí la máa ṣe báyìí jẹ́ lọ́rọ̀ ìyá yìí kí la máa ṣe lọ́rọ̀ wọn. Ẹ padà lọ síbi tí a máa jókòó sí orí yín dàrú. Ẹ̀yin náà kẹlẹ̀ fà á. Orí yín yí. púpọ̀ ṣóde ṣóde. Lóòótọ́ ìdánwò náà màmá ọ̀tún múlẹ̀. Ó tún mú Pepsi 150. Pepsi 150. Ọlọ́wà àjẹjẹ yá ìyá o. Ó dàbí brown ṣòkò. Tí a bá tẹ̀lé ajẹ́ brown màmá tó ti ṣe pé kí nìyẹn. ẹ̀yin ó ti rí gbogbo ṣe tẹ́lọ̀ o ṣe tẹ́lọ̀ nìwọ̀ yìí ọ̀gá yín lélẹ̀ yà ta ló ránṣẹ́ yìí nù yín ta ló ránṣẹ́ yìí nù yín lè sọ tí bá bọ̀ yìí wọ́n tó wọ́n àkọ́kọ́ bí ẹ tó ṣe ẹ̀mú dé látò tẹ́lọ̀ nìwọ̀ yìí gbogbo ilé wọn ṣe rádaràda máa pariwo yín fún gbogbo àdúgbò ẹ ti já wèrè náà aṣọ tí mò ń wọ lọ pàtí tẹ́mú yẹn tẹ̀ bàjẹ́ fún mi kí ni bẹ́ẹ̀ kí n wọ̀ ó fẹ́ sọ mí ni bó ṣe dà bó ṣe wọ́ tòbí tó lé mú tó wọ́ mọ́ yàrá ó ti pọ̀ tọrọ ẹ̀ ti pọ̀ tẹ́ má bínú ẹ ṣe ń rán sáà ìyẹn ó gbẹ́nu sọ̀hún lọ́jẹ́ ẹ̀rọ òkúrò rádaràda tí bá wà yìí wọ̀ tí bá wà yìí mọ́ṣẹ́ tó fi sí ìwọ́n
yẹ kó padà sábúlé kó lọ máa bá wọn máa kó igi ìdáná. Ìwọ àwọn ẹgbẹ́ wà lọ́jà tó ń tata ewédú nǹkan tó fi ṣe nìyẹn. Ìwọ ń tẹ̀ ṣé mo ṣe kó fi ṣe ọ̀kadà àwọn onímọ̀rúwẹ́ ló fi ṣe owó ṣoṣo ojú dúdú bí ojú àkàtà. Mọ́lọ́mọ́lọ́ kan wá báyìí ẹ̀yà tó kú má pa àmọ̀ lọ́rùn mọ́ àlọ́ yẹn. Mo ń padà wá bọ̀ ó ń tẹ̀lé mi. Kú ni obìnrin yìí lára o. Obìnrin burú. Ọ̀gá ṣáà ní ẹ̀ṣá máa ní sùúrù. Kí lọ́kọ̀ yín?